Fún wọn ṣe ni wọ́n ń gbógi ọrùn tí wọ́n ń ta pampa wọ́n láwọn ò ní gbọ́ jagudà páálí ọrùn ṣúlà parò òkúlé mọ́ bá láwọn ò ní gbà wá náà ò ní gbà bí wọ́n bá sọ pé jágúgbẹ́ làwọn tí ò sí kán tí ò sí ká á sọ fún wọn wípé alẹ́ kán wọn alẹ́ run wọn alẹ́ run wọn wómúwómú fún wọn ò ní wúlò mọ́ kán máa ń. Kẹ́pẹ́ lọ́rùn mọ̀ yókù ẹ̀kọ́.
mo kin ninu ile mo kin lede yi si ajo gbogbo eje kin kokko dupe lowo olohun oba laura bi oba to mu wa wa laye lu alaye lati january titi di december oni lojo kerin le logun osu kejila ninu odun 2019 ereko awada ko aleriwo oni mo lai lai baba re 24th of december o to di 2020 sugbon pa to ma re 2019 o to di be ni bajo ni e ka le ninu ile e ku owuro ninu ile e ka san ninu ile e ku role ninu ile e ku asale ninu ile gbogbo wa na la jade be ta ri awon ilu ti o to wa ti won la mi ti won lapa kakiri agbanlaye o ko nigeria oda bo ba dori lede ile itan ba lomo ilu wo ni obo ba ti pe nigeria won ni gbogbo agbọn ta ko gbogbo imo ta la mo nile ajeji adele ko si practice sebi lare na ni protest ani ka fe ohun han lasan ka se wode wo rowo turu e ni won se mu omoye leti mole lati osu merin o le seyin democracy la so wipe awa n practice sugbon democracy ko anarchy ati family to crazy government ina la n practice ati buhari to crazy government ina la n practice ati dss to crazy government ina la wa n practice àwọn orílẹ̀-èdè tí ò tó wá ń gbọ́ mọ́wulẹ̀ mú àwọn tó jù wá lọ sàrí kọ́gbẹ́ mọ́wulẹ̀ mú wọn ṣàkàwé ẹ máwọn tí ò tó ẹ mú ghana ẹ mú gabon ẹ mú ẹ mú sierra leone ẹ fi wọn ṣàkàwé nbo ni wọn wà lónìí bọ nàìjíríà wà. Congratulations Omoyele Sowore welcome back Okaabo pada sile o ri pe ategun gboro yato si ategun bi ti won ri ha omo ibe yen ki se nu ile re eyan mo ki se le gbe omo araye lo toju re sibi ti oda DSS o pa won Buhari o pada rojo fọlọrun mo kí gbogbo ẹyin olólùfẹ́ Omoyele Sowore pẹ kú àmójúbà àjọkú aráyá torí pé mo wí bẹ́ẹ̀ wípé kó ti ń pojúgbà ẹni òwe ńlá ní ń pa fún ni bí wọn bá bá ọ̀rẹ́lẹ̀ ta lọ́mọrin tí yóò kàn lọ́la bákan náà ni mo kí gbogbo fámìlì gbogbo ìyàwó àtàwọn ọmọ Omoyele Sowore my dear sister ọmọ kú àmójúbà o àwọn ọmọ mi náà àwọn àbúrò mi wọn kú àmójúbà ẹyin ló tiẹ̀ fọwọ́ gbé dáàdì lẹ́ẹ̀kẹ́jọ́ oyè kí dáàdì ò ṣe christmas nílé tángọ́ọ̀dù adúpẹ́ lọ́wọ́ akéde ni kí wọ́n rí rìlíìsì Omoyele Sowore ní kí á gbà adúpẹ́ lọ́wọ́ yín sá o bó bá jẹ́ bó tiẹ̀ jẹ́ wípé ọ̀gá Buhari náà ni wọ́n pàṣẹ fún pé kẹ́ rèé registration àtàwọn Fulani tó jẹ́ network ó gbà wá láàyè láti sọ̀rọ̀ lálẹ́ yìí o. Ìjáde sòótọ́ fúnra wa. Inú orílẹ̀-èdè tọ́lọ́rùn ṣàánú fúnla. Òótọ́ ìṣẹ́lọ́rọ̀ wa torí pa. Orílẹ̀-èdè Nàìjíríà ti ra àánú gbàdúrà. Ẹ ò parọ́ tó bá jẹ́ tìyẹn nínú orílẹ̀-èdè sọ́lọ́ngọ́ bá mi ṣe lógo tọ́lọ́ ń ṣàánú fún tọ́lọ́ ń kẹ́ tọ́lọ́ ń dá ní àrà ọ̀tọ̀ tọ́lọ́ ń ṣàlẹ́sà orílẹ̀-èdè Nàìjíríà jẹ́ ọ̀kan pàtàkì ńbẹ̀. Èdè ni pé ní Nàìjíríà atẹ́gùn wa ò fẹ́ ju ooru wa ò mú jù bẹ́ẹ̀ lòrùn wa ọ̀ràn ju ojú wa ọ̀rọ̀ ju bẹ́ẹ̀ ni ilé orí lọ́dọ̀ wa kò sí tornado kò sí tsunami ọlọ́run gbọ́ ọlọ́run ọba mi dá wa dáadáa ṣùgbọ́n kí ló fún wa ó fún ọlọ́run ò ní pani lórí kọ́ mọ́ fẹ́ràn gbàdé ó fún wa ní púrọ́bílẹ́mù àìsíwájú àìlólórí gidi láti 1960. ẹni tó yẹ kọ́ jẹ́ ààrẹ wa sẹ́yìn náà ni olóyè ọbáfẹ́mi awolowo wọ́n ti mọ̀ pé òun yóò ṣe dáadáa wọn ò jọ débẹ̀ wọ́n fún lọ́rùn wọn ò jọ ráàyè débẹ̀ ẹnì kejì tí ọba tó ṣe wá dáadáa náà ni mko ẹ̀mọ̀kí ọkọ̀ síbi àtùjọ́lọ́ ń dá lọ́lá ó náà ni ọba tó ṣe nàìjíríà dáadáa àbárí jẹ àbárí mọ àbárí náà àbárí lò ti gbòòrú sí wọn ọmọ ìjọ débẹ̀ o Omoyele Sowore gbogbo wa ti mọ̀ wípé tó bá débẹ̀ nǹkan ó dùn nǹkan ọ̀rọ̀ ìṣọ̀mù but I'm sorry Omoyele Sowore ò lè jẹ́ president ní Nàìjíríà.
ìdí tí ọmọ yẹlẹ òfin jẹ president ní nàìjíríà ni pé yóò fẹ sòótọ yóò fẹ tẹlẹ rúlọfúlọ bákan náà ni yóò fẹ gbogbo tiwa ìbàjẹ ṣùgbọn àwọn tí ń bẹ nílé ìjọba àwọn oníbàjẹ ni àwọn tí bàjẹ ti dídò sí lára ẹni tí ọba jólè ní nàìjíríà ọlọ́ngbọ́ kò lè jàre ẹni tí ọba jólè ní nàìjíríà kò lè wà nílé ìgbìmọ̀ asòfin ẹni tí ọba jólè ní nàìjíríà kò lè ṣòṣèlú ọmọ yẹlẹ sọ rẹ sí ìṣòlè ìdí nìyí tí ò fi lè jàre nàìjíríà. Láti wá fún ọmọ yẹlé ṣòwò rẹ ní àdíváìsì tó sòódó gẹ́gẹ́ bí àbúrò sí ẹ̀gbọ́n. Ilẹ̀ wa darapọ̀ pé ó dára fún. Bọ́bá wá wò ó ni kọ́ gbọ́ o bọ́bá wò ó ni kó mo lo ẹ̀yìn tẹ́ ẹ súnmọ́ náà bọ́bá wò yín ni kẹ́ ẹ sọ fún ṣé ẹ mọ̀ pé mo rú bẹ́ẹ̀ sẹ́yìn mo ní n tá a fojú kékeré mú pọsibírìtì ń bẹ kọ́ ọmọ yẹlé ṣòwò rẹ ọpẹ́ ńbẹ ọwọ́ apẹ́ ńbẹ àbí ọpẹ́ ńbẹ ọpẹ́ ńbẹ gbèrè bí àwàdà wọn ò fílẹ̀ wọn ò fílẹ̀ lọ bá dò ní. Ọ̀túnláyé ìṣúbọ̀ ìwọlé tí wá sí ipa kí o kí ni jẹ́sà ó jẹ́ ṣe ẹyẹ láàjẹ́. Bẹ́ẹ̀ni ẹyẹ láàjẹ́ o ẹ ò sí kí jẹ̀sà mú ọ̀gẹ̀dẹ̀ ṣe ẹyẹ láàyẹ lọ́ọ̀gẹ̀ ẹyẹ lọ́ọ̀gẹ̀ ọ̀gẹ̀dẹ̀ ńlẹ̀ jẹ̀sà uyan uyan bẹ́ẹ̀ uyan ni jẹ̀sà máa ń mẹ́jẹ uyan kpọrọ kíkpọ eyìí ṣe pọ́ńdù ya mú kí ẹ mẹ́jẹ bẹ́ẹ̀ ni o uyan kí ẹ máa mú odógó kí ìbàjẹ́ uyan oṣù àbí uyan kókò ilé ìfẹ́ ni ẹ ti mẹ́jẹ uyan gbẹrẹ uyan jálókè ni o rè. Káyé ọjọ́ òun ní lóde òní kì í ṣe tẹ̀yẹ. Bàtì gẹ́gẹ́ bí bàbá wa Wọ́rìndé ṣe sọ láyé ọjọ́ ní ògèzè láyé òde òní ò tìdùnnú la fi ń jọ ọ̀gẹ̀dẹ̀ dúdú o. Ọ̀gẹ̀dẹ̀ dúdú ọ̀yá bùsán ni Yorùbá wí láyé àtijọ́ ni tì í sí ọ̀yá bùsán yìí ó tún máa gba ọ̀gẹ̀dẹ̀ dúdú tiẹ̀ máa ń dùn lẹ́nu sá ọlọ́run mẹ́jẹ kí ọjọ́ ọlọ́run mẹ́jẹ kí sì ọsẹ́ wa ẹnì kínní ò ń bá fọ́ra lára díẹ̀ ìṣe àtìpọ́njú ní jẹ́ bẹ́ẹ̀ ọlọ́mọdé ajóúnjẹ ọ̀tẹ́ èèyàn lè yàn yọ jẹ́ ọ̀tẹ́. Àná ló ti wù mí láti wá sórí ètò nípa ti dèjì adéyanjú tí àwọn tọ́ọ̀gì Buhari tí wọ́n ṣe ní ṣùtá nílùú Àbújá tí wọ́n lù bí kékóbe yíyẹ infact wọ́n ní ní máìndì láti pa dèjì adéyanjú lánàá ni ká ní wọ́n pa máàlì yẹn kò sí nǹkan tá a máa ṣe kò sí nǹkan tá a máa sọ because ṣe ni gbogbo wa dákẹ́ bí ẹni pé kọ̀ọ̀kan wá a rí píkṣọ̀ lórí social media a rí fídíò lórí social media but awé òfu ẹ̀ ó dàbí ẹni pé dèjì adéyanjú kì í sara wa ó dàbí ẹni pé kì í ṣe mẹ̀kúnù níjà fún ó dàbí ẹni pé kì í ṣe freedom níjà fún ó dàbí ẹni wípé kì í ṣe ẹ̀tọ́ ọmọnìyàn ni dèjì adéyanjú ń jà fún kí ló ṣe gbogbo ma dání kò má dání kò tírẹ́tì ẹni kankan wọ́n ṣe peaceful protest ní Abuja ẹ bá wa fi ọmọ yẹlé ṣòwò rẹ sílẹ̀ ilé ìtẹ́ ti mọ́lé ó ti tó ẹ bá wa release ẹ ẹ jẹ́ kó náà wá ṣe christmas nílé because ẹ detain ẹ unlawfully ẹ fi sí àhámọ́ unlawfully ẹ ti gbé lọ ilé ẹjọ́ dẹ̀ ti gba bẹ́ẹ̀lì ẹ láì mọ iye gbà ẹ release ẹ. Ìwé orílẹ̀-èdè wo la wà gbogbo ọgbọ́n tá a ní ńlá ti ta gbogbo ètí tá a ní ńlá ti lò gbogbo ọmọ tá a ní ńlá ti lò àti lo sùúrù àti lo jàgídíjàgan but àdìtì ọlọ́kọ̀ ní wà wá kọ́lọ́ngọ́ má jẹ́ wà wá dínú bó ni. Wọ́n gbìyànjú wọ́n sapá wọ́n sagbára láti pa wá lẹ́nu mọ́ ṣùgbọ́n ọlọ́run ọgbà fún wa ọlọ́run dìde nípa tiwa bó bá jẹ́ nípa ti ènìyàn ni kò sí ohun tí a lè ṣe ṣùgbọ́n lágbára ọlọ́run kò sí nǹkan ta with God all things are possible. Ọlọ́run nìkan náà ni ká máa ké pè báyìí wọ́n ti ní ká máa gbàdúrà kọ́lọ́ mẹ́jẹ Yorùbá ó polókú kọ́lọ́ mẹ́jẹ Yorùbá ó kọ̀ọ̀kọ̀kọ́lọ́ mẹ́jẹ àgbọ̀kú wọ́n ti ń kó Fulani wọlé kẹ̀tíkẹ̀tí látòkè ọya wọ́n ti wọlé sí sáùtù wọ́n ti wọlé sí wọrí wọ́n ti wọlé sí Abákaleke wọ́n ti wọlé sí Èkìtì wọ́n ti wá ṣe gbégbélé lórí gbégbélé Lẹ́kìtì wọ́n na àsíá pupa sókè which means blood ẹ̀jọ̀sán níbi tí wọ́n bá ti na fúlàgì sókè bẹ́ẹ̀ ǹjẹ́ ẹmọ ìdí tí àwọn haúsá táwọn fúlàní ṣe máa ń na fúlàgì sókè ntọ́ bá mú ẹtí wọ́n fi na fúlàgì sókè níbìkan ìyẹn túmọ̀ sí wípé wọ́n ti gba ilẹ̀ ibẹ̀ yẹn nìyẹn ṣé wọ́n ti wá gba wọ́n ti gbọ̀rìn Èkìtì mọ́ra lọ́wọ́ nu ṣé wọ́n ti gbọ̀rìn Èkìtì nu kí làwọn èèyàn wá ó sì ṣe kọ́lọ́mọ́jà àgọ̀kú plakáàdì lásán wọ́n gbé dání
protest ni won se protest ngba ta won yan kan threat yin lori ile yin ni to ki oni kini o ti lo ma gbe ti e ki kalu ko lo ma wo ti e ka ti ma cash cross nbe awon gbe placard lowo ile yoruba won gba le wa won threat wa ba godo doko mo awon wa gbe placard lowo nje mo pe Buhari ti study wa o si mo wi pe atutu ego ta wa gbo yen ni won fi ni mind lati gbalẹ yoruba mo wa lo kini di tan fi ti border mo nbe wa so fun o kini di ti won fi se e registration mo nbe wa so fun o kini di ta won fulani fi wole lati ariwa lati gusu lati lawo ma ti worun nigeria mo nbe wa salaye fun o ajoye omo yele sowore to de na la nyo lowo omo yele sowore okaabo kaabo se daada lode ati reti re kaabo se daada lode omo yele kaabo se daada lode sowore wa kaabo se daada lode àwọn èèyàn ní ọ̀gbẹ́ni àkàndá iṣẹ́ ò tó ní búṣọ òwúrọ̀ bọ́ bá yá àjànú ni mímí òbú yẹn o ó tọrọ tó sorí tó korókoro lèmi máa ń sọ bí nǹkan bá dẹ̀ ṣeré náà ni mo ṣe yan nàná ẹ̀ bọ́mọ ìyá méjì bá wọ ìyẹ̀wò tí wọ́n jáde padà ẹ mọ̀ wulẹ̀ béèrè tí wọ́n bára wọn sọ ojú wọn náà ni ẹ wò bójú wọn bá ti korò tó korò òótọ́ ni wọ́n bára wọn sọ ṣùgbọ́n tán bá rẹ́rìn jáde kò sóòótọ́ ọ̀rọ̀ kankan nù nǹkan tí wọ́n sọ yorùbá sì ní bàbá fẹ́rin gún ọmọ ìyá ọmọ ìyá ẹni lójú ọba kan ò ní bẹ̀ wọ ni òótọ́ ọ̀rọ̀ sì pọ̀ rẹpẹtẹ tẹ́mi àtọmọ yẹlé sòwòrẹ́ máa bára wa sọ kò wá kọ̀ǹpọ́sì kọ́ gbọ́ ṣùgbọ́n mo mọ̀ pé yọ gbọ́ torí pé ọ̀dọ̀gbọ́n ni ó ti kẹ́kọ̀ọ́ nínú eléyìí tọ́sẹlẹ̀ yìí. My dear brother, ọmọ yẹlé sòwòrẹ́ no more revolution now nígbè kankan o no more kí ni mo pè no more revolution now o ti rẹ́ o ti rí wẹ̀yìn rẹ wò bọ́ọ̀lọ́mọ̀ogun wẹ̀yìn rẹ wo ìwọ̀n bá àwọn sọ̀pọ́tàsì ẹnìkan lọ́wà lẹ́yìn ẹ fámìlì ẹnìkan lọ́wà lẹ́yìn ẹ àwa kọ̀ọ̀kan la wà lẹ́yìn ẹ nàìjíríà tó torí rẹ̀ ń dààmú ọ̀hún sí lẹ́yìn ẹ̀wọ̀n ọ̀rí ẹ o ǹjẹ́ orí nǹkan tí wọ́n ṣe sí dèdè ìdíje adéyanjú lánàá wèrè tó gbé àpòlà dání yẹn ká lọ́ ráàyè láti là mọ́ ẹni wa lórí mo làbá fojú sí lónìí another story làbá máa sọ lónìí ọlọ́ndẹ̀ bá wa ṣe kò jẹ́ ká gbé òkú dèjì adéyanjú lónìí bó ti ẹ̀jẹ̀pọ̀ wà nílé ìwòsàn tí ń gbà tọ́jú lọ́wọ́ kọ́lọ́mọ bá bá wa fún ní àlàáfíà ara tó péye nàìjíríà kì í ṣèlú nàìjíríà ti tán injury time là ń lò extra time la wà gbogbo wa ń dóde golden goal ni ká score kí golden goals kọ́ wọlé báyìí kí gbogbo nǹkan sì fọ́nká. inú ọ̀rọ̀ tọ́lọ́run kò wà tako lè mẹ́nu sọ àkàndá tí mo bá rí àwọn èèyàn tí wọ́n ń sọ̀rọ̀ nípa restructuring mo kọ́kọ́ máa ń bèrè lọ́wọ́ ara mi pé ẹ̀dàkùn ní nàìjíríà kí ni ta fẹ́ restructure ní nàìjíríà inú orí nǹkan ta lè restructure o nàìjíríà ní ká restructure ni àbáwọn olórí ti ń bẹ nàìjíríà àbáwọn olóṣèlú nàìjíríà àbáwọn olè ti ń bẹ nínú ìjọba àbí kàbá kí ni ká restructure sẹ́tà àwọn ìlítírètì tí ń darí wa ni ká restructure ni ńgbọ́ jẹ́ wípé àwọn tí ò ní primary fees tí ò ní sẹ́ tí ò ní wàhálà certificate àwọn ni wọ́n control professors àwọn ni wọ́n control doctors ẹgbẹ̀lẹ́gbẹ̀ amòfin ní nàìjíríà ibi tá a ti bára wa nìyẹn nàìjíríà is no more country is no more a country jungle ni ẹja pè ń jungle ẹja pè ń jungle mi ò dẹ̀ rí wọn bá wí wọ́n ní kọ̀sẹ́jọ́ lọ́wọ́ ẹni tó fọmọ fọkọ lóru tí ọ̀jẹ́ kílẹ̀ ọmọ kọ̀sẹ́jọ́ lọ́wọ́ aṣọ yẹn tó sì rẹ̀ láì kífà kọ̀sẹ́jọ́ lọ́wọ́ ẹni tọ́jẹ́ nọ́mà tí ọ̀tá yìí ẹ̀fẹ̀. Nigeria
o coward o Yoruba ni ko so Yoruba coward ole ni wa ki awon baba wo seru ga wa na o seru ki aromodo mo wa na o seru nto wa lokan won nu o awon lo la so mo talita gege bi eru iga ma nkan to sele ni Ekiti so nkan to sele ni Ekiti mani akoko e ka jere sara yi o bo wa ni o ni sele ni Nigeria se ba se mo wura wa ran na ni yi se ba se dake na ni yi ta dake mo lipa to sele ni be wọ́n gbẹ́ àwọn Fulani gbẹ́sẹ̀ lé oko 2,500 acres oko táwọn ẹni ẹlẹ́ni yáwó fún fi dá àwọn àgbẹ̀ tó ní wọ́n ti farmers àwọn ni wọ́n ní oko ọ̀hún nígbà tá sì ṣe ìwádìí dáadáa àrí pé olóyè Ọbáfẹ́mi Awolowolo àkúáyà rẹ̀ látọdún 1958 látọdún 1958 àwọn bàbá wa gba ilẹ̀ fún wa pé ká fi sisi àgbẹ̀ àwọn àtọ́rìn wa wá dé wọ́n wá gbẹ́sẹ̀ lé wọ́n wá lé àwọn èèyàn wa kó lóko wọ́n sì ba gbogbo nǹkan rí oko wọn jẹ́ wọ́n wá tírẹ́sì wọn wípé ẹ bá ní ẹ̀mí ara yín lò ẹ mọ́ padà wá sórí oko yìí o kò ní gbèlè fò pé ṣé nẹ́tíwọ̀kì ni ò tún dá àbáwọn oníṣẹ́ ẹgbẹ́ kan ló tún fúláàgì wa kọlọmọ sànú wa kò sẹlẹ tí wọn ò lè ṣe kò sẹlẹ táwọn alágbára ò lè ṣe mọníkàkà kí àwọn èèyàn mi ní ọ̀rìn Ekiti kí wọn gbé ìgbésẹ̀ pílákáàdì ni wọn kó síta ìjọba ni wọn ń fẹjọ́ sùn wọn ń bú yẹ wọn ń bú babẹ ọlọ́jọ́ kú rẹ pé ọjọ́. ọ̀rọ̀ nẹ́tíwọ̀kì náà ni o. àwọn tí wọ́n wà lamẹ́ríkà tí wọ́n ò kàwé láyé ọmọ tálíkà sí àánú ṣe mí o ẹlẹtírísítì tá a lè kọ sí rẹ́gúlà o ọ̀pọ̀lọpọ̀ ojú títí ló kó gbogbo tó. àríwọ̀ ọ̀nà àbáyọ sí nẹ́tíwọ̀kì tó ń ṣe bákan bákan ni o bóyá yóò fún aláyè láti sọ̀rọ̀. ó ní ẹ̀rọ fífi kan pọ̀pọ̀lọpọ̀ kí mọ́ gba àkókò ẹyin èèyàn mi torí pé òní láìsọ ọdún kékeré òní ni àìsọ ọdún kérésìmesì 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 dé àbí olùgbàlà kan fún wa ní ìlú bẹ́ẹ̀ tilẹ̀ ẹni tí yóò jọba ayérayé àwa sì ti rí ìràwọ̀ rẹ̀ làwọ̀ sẹ́mọ̀ àwa sì wà láti mú ẹ̀bùn fọba tàbí lónìí. ọjọ́ àdùn ní bọ́jẹ̀tì ò lè sí láyé nàìjíríà kò ló fi bí ọjọ́ ní lójú tìlọ́tìlọ́ lọ́kúta ọ̀dọ̀ kúra wa. mẹ́rìnlágọ́ta kékeré kan tí ó funfun gbó tó ń kígbó fún àlàáfíà mẹ́rin lágúntàn kékeré kan tó funfun gbò tó ń kígbó fún àlàáfíà mẹ́rin lẹ́kọ̀ọ́ o mẹ́rin lágúntàn kékeré kan funfun gbò tó ń kígbó fún Merry Christmas my dear brothers and sisters ẹ̀yin daddies àti mummies. ọ̀rọ̀ tí mo ń sábọ̀ ọ̀rọ̀ tí ó mu wá lómi ọ̀rọ̀ tí ń dùn wá lọ́kàn ọ̀rọ̀ tó kún mú àìbàyọ ọkàn òun náà ni mò ń sọ lọ́wọ́. Fúlàní rò. láti pé 97 ti tó 98 o. bọ́jẹ́ ẹ ti ìpínlẹ̀ kan kò tó. trillions of naira la ń gbọ́ lásìkò yìí pàpà síbẹ̀síbẹ̀ náà àárín nǹkan tí wọ́n fi ń ṣe. síbẹ̀síbẹ̀ wọn ò náwó yẹn gbogbo wa ń rí o. a
rí o wọn na fígọ rẹ làwa ń gbọ wàwọ mọ bí wọn ṣe ń na àmọ bí tí wọn na sí o. wọn sọ mi wá ṣe tí tí wá ṣe ẹkọ. níbo ni wọn ṣe sí. ṣùgbọ́n lọ́dẹ òun ni òun yàtọ̀. ok mi mọ̀ pé nǹkan tẹ́ ń sọ ni pé láyé àtijọ́ wọn. mama ló kù táwọn kan kiri o. hallelujah. èmi mọ̀ báwọn èèyàn kan lọ́wọ́ nídìí nẹ́tíwọ́ọ̀kì tó ń ṣe bó ṣe ń ṣe yìí o. ẹ̀bẹ̀ lábèsè kan ẹ dákun nítorí ọlọ́run ẹ fún wa láàyè ẹjẹ́ ká sọ ohun tá a fẹ́ sọ o. ìwọ̀n bàtà àbúgbò sọ náà kò sọ pé ká ẹ kókó mú un lò tàbí ká ẹ gbọ́ ṣùgbọ́n ẹ jẹ́ ká wí tẹnu wa. gbogbo nǹkan tí ń ṣẹlẹ̀ lẹ́kìtì lọ́wọ́ èmi ò kì í sọ olóṣèlú ń mọ̀ nípa pdp tàbí apc ṣùgbọ́n nǹkan tí mo mọ̀ tó dájú ni pé láyé peter ayọ̀dẹ́lẹ́ fáyọsé kò ṣẹlẹ̀ bẹ́ẹ̀. because láyé fáyọsé kò sí nǹkan tí ń jẹ́ gẹ̀ẹ́sì kò sí ẹni tí ń fẹ́ràn jẹko ó máa ń dé tiẹ̀ ó dẹ̀rú àwọn fijilantí lágbára kò síbi tí àwọn fúlàní ti gbé mú nílé lásìkò ayọ̀dẹ́lẹ́ fáyọsé. mo dẹ̀ sọ fáwọn èèyàn wá ń gbà yẹn mo ní ẹni tí ń bọ̀ yìí ọmọ buhari ni o kò sí nǹkan tí buhari bá ṣe tí ò ní fọwọ́ sí ń jẹ́ gbọ́rọ̀ lẹ́nu fáyemí látìgbà tí wọ́n ti ní wọ́n hù sí flájì ní ọ̀rìn èkìtì àgbọ̀n nkankan mẹ́wàá ìtòsí ìlú ẹ̀ ló ti sẹlẹ̀. bẹ́ẹ̀ ni o ẹgbẹ̀lẹ́gbẹ̀ àwọn àbúrò wa lọ́kàwé jáde fásitì wọn ò ríṣẹ́ kankan sí o dádì ìkẹlẹ̀ kílẹ̀ jẹkù mọ́mì kílẹ̀ jẹkù náà ni wọ́n ṣe ń fẹnu gbé káàkiri. wọn dádì náà ló tún padà bọ́ wọn sí ẹ̀kọ́dà ilé dádì lọ́pọ̀ nínú wọn ń gbé dòní. wọn ò lè gbàmọ̀ràn àti wí fún ọ tẹ́lẹ̀tẹ́lẹ̀ bọ̀tì ẹ̀yìn náà ètò bá wọn sọ bọ́yá wọn ọgbọ́. wọn ìgbà mọ̀ràn ìyá àbùkù tí ń bẹ́ẹ̀nbẹ́ẹ̀ náà nù adití ọlọ́kọ̀ ní wàwá. iṣẹ́ pọ̀ ńlẹ̀ fún wọn láti ṣe ṣùgbọ́n kò sí ẹran tó dáṣẹ́ sílẹ̀ fún wọn láti ṣiṣẹ́. yìí ṣe tí wọ́n bá rí ṣe bẹ́ẹ̀ tí wọ́n dẹ̀ jẹ́ lọ bẹ́ẹ̀. bí wọ́n ṣe máa gba oko káàkiri ilẹ̀ yorùbá nìyẹn wọ́n ti stọ́dì wa wọ́n ti rí pé àwa yorùbá ní sùúrù wọ́n ti stọ́dì wa wọ́n ti rí pé àwa very accommodating wọ́n ti stọ́dì wa wọ́n ti rí pé a kì í sọ̀rọ̀ wọ́n ti stọ́dì wa wọ́n ti rí pé a dùn mú wọ́n ti stọ́dì wa wọ́n ti rí pé kéèyàn kàn wá nìkú àní bínú tẹ́lẹ̀tẹ́lẹ̀ wọn ní ta bá léwúrẹ́ kan gbàgbọ́n ìbò ni jẹ bí ewúrẹ́ ti yorùbá kọ́ o bọ́n bá lè wa kàngànà a sì tó máa fi ọwọ́ gbé ara ògiri pé ká lè ráàyè kọjá ńbẹ̀ ìgbà náà láàmà pòwe pé ká dọ̀bálẹ̀ fárara kò pé a máa ga irú dọ̀bálẹ̀ wúre wónú irú dọ̀bálẹ̀ òpónú wónú irú dọ̀bálẹ̀ àìníláàkàyè wónú irú dọ̀bálẹ̀ tó lè sọ ọmọ àrọmọdọ́mọ èèyàn di ẹrú wo ni dọ̀bálẹ̀ tá ń dọ̀ kiri. a sọ̀rọ̀ nípa àwọn fúlàní tí wọ́n wọlé láti òkè ọya gbogbo náà larí fídíò yẹn bí wọ́n ṣe ń tú wọlé tí wọ́n wọlé tẹrùtẹrù tí wọ́n wọlé pẹ̀lú ìyàwó pẹ̀lú ọmọ bí wọ́n ṣe ń wọlé gbogbo alamọ̀ pé wọ́n pọ̀ lọ́pọ̀ yanturu ṣùgbọ́n nǹkan tó jẹ́ kàyéfì ni wípé àwọn tó jẹ́ àgbàlagbà àti aṣíwájú yorùbá wọn ò sọ̀rọ̀ àwọn ọba aládé wa ò wí nǹkan kan lélẹ́yìí tó jẹ́ pé ọkọ èèyàn ló mẹnú ìdí ni pé báwọn èèyàn yẹn ṣe ń wọlé kẹ̀tíkẹ̀tí ó ní ìdí pàtàkì bákan náà la ṣàfihàn fídíò kan ní ìlú àkúrẹ́ níbi tí àwọn fúlàní kan ti wà níwájú immigration office tí wọ́n fẹ́ ṣe e-registration nǹkan tó jẹ́ kàyéfì nípa e-registration àtijọba buhari kéde tí àwọn south ò dẹ̀ sọ nǹkan kan bẹ̀ àti south east àti south south àti south west àti middle belt ẹnìkan kò against ẹ̀ because ọ̀tọ̀ ní nǹkan tí àwọn rò wípé government fẹ́ ṣe ṣùgbọ́n ọ̀tọ̀ ní motive government ní tí àwọn rò pé government fẹ́ ṣe ni pé ẹ mọ́ bínú torí ọlọ́run ní táwọn rò pé government fẹ́ ṣe òní wípé àwọn fúlàní
tàbí àwọn àjèjì tó wà ní nàìjíríà ni e-registration yẹ kó wà fún ìyẹn electronic registration wípé ká lè mọ iye àjèjì tó wà nílẹ̀ wa nǹkan tí àwọn south gbèlò pé ajagun fẹ̀yìntì muhammadu buhari fẹ́ ṣe nìyẹn mẹ́wàá motive ajagun fẹ̀yìntì muhammadu buhari ni pé ó fẹ́ import àwọn fúlàní láti ìlú òde kejì láti prepare fún 2023 ẹ̀ tó bá létí kọ́gbọ́n nǹkan tí èmi ń sọ exactly ń tó máa ṣẹlẹ̀ ni mo sọ fún yín tó bá jẹ́ wípé èròǹgbà tí náà ọ̀tọ̀ ni ntẹ́yìn náà fọkàn sí ni pé àwọn àjèjì tó wà ń bí ni wọ́n fẹ́ ṣe registration fún irọ́ ni o gbogbo àwọn tó ń wọlé láti orílẹ̀-èdè míì tá a jọ ń rí yẹn ǹjẹ́ mo báwo náà ṣe wọlé gbogbo àwọn tó pọ̀ tẹ́ wo fídíò rẹ̀ yẹn helicopter ni wọ́n fi lọ́ kó wọn wá láti country wọn mẹ́wàá púpọ̀ nínú wọn náà ni ó dàbẹ̀ ni pé nǹkan kan lé kúrò nínú wọn tẹ́lẹ̀tẹ́lẹ̀ tó dàbẹ̀ ni pé wọ́n ti wà ní ID camp níbìkan àwọn yẹn ni wọ́n kọ́kọ́ lọ fi helicopter kó wá tán bá ti kó wọn dé tòsí ìlú wọn á já wọn sílẹ̀ oríṣiríṣi ọ̀pọ̀lọpọ̀ helicopter ni wọ́n fi ń kó wọn so ìdí tí wọ́n fi ń pọ̀ nìyẹn because kò sí country tí ò jìnà sí nàìjíríà bóyá láti east ni bóyá láti ní south because tó bá jẹ́ pé ní south lọ́dọ̀ wa ń bí àwa àti kútọ́nú pààlà ni o lè fẹsẹ̀ rìn wọ kútọ́nú láti kútọ́nú àbí o lè fẹsẹ̀ rìn wọ republic of benin because tó bá ti dé ìgọ̀lọ̀ tó bá ti dé ìgọ̀lọ̀ o ti dé benin tó bá ti dé ìdíròkò o ti dé nàìjíríà géètì ni géètì mẹ́rin náà ló wà ń bẹ̀ wọn kò kàn ní flag nàìjíríà wọn kò méjì ní flag nàìjíríà wọn kò méjì tó kù ní flag republic of benin bó bá ti kọjá géètì kíní géètì kejì tó ti kọjá géètì tọ̀dọ̀ wọn ti bọ́ sí benin àwọn ọlọ́pàá bẹ̀ ló láṣẹ lórí ẹ àwọn immigration bẹ̀ ló láṣẹ lórí ẹ bó bá sì jẹ́ pé bẹ̀rẹ̀ náà ló túnbọ̀ tó bá ti rí kọjá ọ̀dọ̀ wọn tó ti rí kọjá bọ́dà tọ̀dọ̀ wa àwọn ọlọ́pàá nàìjíríà immigration nàìjíríà custom nàìjíríà àwọn ni wọ́n ní àṣẹ lórí ẹ ṣùgbọ́n ní òkè ọya àwọn country tó súnmọ́ wọn bíi chad bíi niger ọ̀nà wọn jìn gan ẹ má bínú ẹ̀yin èèyàn mi ọ̀nà wọn jìn gan ìdí nìyẹn tí wọ́n fi lọ fi helicopter kó wọn ṣùgbọ́n nǹkan tó jẹ́ ìyàlẹ́nu ń bẹ̀ ni wípé yorùbá ọ̀sọ̀ nǹkan kan abèlé pé problem tiwọn ni lọ́hùn àwọn ọmọ pé problem tiwa ni báwo ló ṣe jẹ́ problem tiwa ìdí ni pé nọ́ọ̀tì tí wọ́n ń wọlé sí yẹn kò lè contain wọn tẹ bá rántí dáadáa máa rí pé àwọn haúsá fúlàní èkó ni wọ́n ń sá wá ọ̀yọ́ ni wọ́n ń sá wá ìpínlẹ̀ ọ̀sùn ni wọ́n ń sá wá ìpínlẹ̀ èkìtì ni wọ́n ń sá wá ìpínlẹ̀ kwara ni wọ́n ń sá wá because mo bẹ́ẹ̀ nìkan sọ̀rọ̀ láti kwara ní àná wọ́n jẹ́ kó yé mi pé ní ìlú àwọn mọ́tò ń já àwọn fúlàní kalẹ̀ àwọn fúlàní táwọn ò rí rí ìmí lójú ẹsẹ̀ ń bẹ̀ ó ní mọ́tò ẹyọ kan tó wá ó já àwọn bíi 40 kalẹ̀ àwọn wá ń bèrè lọ́wọ́ ara wọn pé ṣé káwọn lọ kúèrè wọn àbí káwọn mọ́ lọ ibi tí yorùbá ti ń ṣera wọn nìyẹn o at the end of the day àwọn padà lọ nọ́mbà táwọn tà láti fọ̀rọ̀ wá wọn lẹ́nu wò wọn ò gbóyìnbó wọn ò gbọ́ pidgin àwọn náà dẹ̀gbà húsá so ìdí nìyẹn táwọn fi padà fi wọ́n sílẹ̀ bí wọ́n ṣe fi wọ́n sílẹ̀ yẹn ìjẹ́ mọ̀ pé àwọn míì ò tó ti dé àwọn tí wọ́n fi sílẹ̀ yìí wọn ò nílé kan tí wọ́n gbà ń bẹ̀ wọn ò lẹ́bí kan tí wọ́n ń gbà ń bẹ̀ ṣùgbọ́n nǹkan tó fún wọn ní priority lórí gbogbo wa ni pé báwùsá bá ti ra wúsá wọ́n ti dìkan náà wọ́n sùn támọ́jú bí fúlàní bá ti rí fúlàní wọ́n jọ ṣe náà nìyẹn bí fúlàní gan bá ti ra wúsá wọ́n accommodate wọn torí pé wọ́n need the same wọn ò ní the same mission o wọn ò ní the same vision o but àwọn fúlàní ti dominate àwọn haúsá àwọn haúsá náà ò ní alternative bá ṣe wá dominate haúsá yẹn náà ni wọ́n try láti dominate àwa tá a wà ní south tó bá wù yín ẹ gbọ́ tó bá wù yín ẹ gbà tó bá dẹ̀ wù yín ẹ má gbọ́ nǹkan tó wà ní mind ajagun fẹ̀yìntì muhammadu buhari ò ní pé ó fẹ́ gba south ó fẹ́ gba the whole nigeria ó fẹ́ gbà fún àwọn fúlàní ǹjẹ́ mọ ìdí tó fi rí bẹ́ẹ̀ ìdí ni wípé tẹ bá study dáadáa tẹ bá wo àwọn orílẹ̀-èdè àgbáyé dáadáa ẹ rí pé fúlàní ò ní country ta lè sọ pé country yìí o fúlàní nìkan ló ní o no fúlàní ò ní country ìsídàka sọ wípé fúlàní niger fúlàní cameroon fúlàní guinea fúlàní ghana fúlàní south africa fúlàní kìnìkan fúlàní kìnìkan so àwọn wá ń wá country tí àwọn lè gbà tó máa jẹ́ country tiwọn that is the motive nǹkan tí ajagun fẹ̀yìntì muhammadu buhari padà wá ṣe ní second term nìyẹn ó ti wá wọn pé tó yorùbá rí parí ní second term ó máa padà wá ní third term ó dẹ̀ ti mọ̀ wípé àwa kan ń bẹ
ta nigba ta ma fe attack lori social media in to bi SPC ati social media anti social media bill in the yes ugba tori pa Olorun gba fun won Olorun fe ran wa ni oje ko gba fun won o wa ku lowo eyin ti an ba soro to ba wo yin e gbo bo ba wo yin e ma gbo sugbon ibada ke gbo nkan ti e mi so tori to ba pada digba na emi akando pada so fun wi pe mo salaye fun nigba na o e gbo o e je ki wa jan si se ri awon ti won wole yi lojojumo ni won fi wole o awon ta jo wo ninu video yen e ri pe thousands ni won te ba wo si waju dade ma ri pe won wo ni won wo ni bo video ta wo o je 4 minutes 9 seconds abi nkan 4 minutes 9 seconds ta wo yen before 4 minutes 9 seconds yen go awon wo lo ti wole after that video awon wo lo ti wole e ri pe won stop won wole si na ni problem ta wa ni ni saudi o ni wi pe atutu ju adakejo won de ti wole si wa lara mo se wole si wa lara yen won duro de order ni won fe po dada won fe ri pe awon ti dominate gbogbo bi ta awon ti ma strike my dear brothers and sisters by the time ton ba fi ma strike yoruba o ni ni agbara lati attack won because tori e ni buhari se ti border ni saudi ki se tori rice lo se ti border mo tan ra re o ki se tori turkey lo se ti border mo tan ra re o ki se tori ororo tabi tori okirika ni ajagun fe ti mamadu buhari se ti border o ti border se mo wi pe awon country to sumo wa ni saudi bi republic of benin bi togo bi abidjan bi ghana e ri pe yoruba po nbe dada kawon yen mo ba lanfani lati wole lati wa assist wa by the time ti awon ba ma strike and again kama ba lanfani lati ko nkan ja ogun wole tori idi pataki ti won fi ti border niyen bo ba wu yin e gbo bo ba wu yin e so pe kile le ti e so kan takan tan yi sugbon ti mo ri ni mo so fun o in ti mo gbo ni mo so fun o o mo wi pe alanfani kile jura wa lo a mo eyan jura wa lo a n gboro eyan jura wa lo iti wa de n to nkan jura wa lo bo ba wa wu o e gbo bo ba wu yin e mo gbo in ti mo mo daju ni pe baba n ba lo bayi 20 years to this time and nigba yoruba ma n be kankan because fulani o ti dominate wa gege bi nkan ti mo n salaye bo mo ni awon fulani o ni country kan pato buhari de ti promise won wipe o ma gba nigeria fun won tori e lese n gborisirisi oro lotun losi latenu awon fulani ti won je goye wa wipe awon ma gba le wa lowo wa awon ma ma fi bomo ilu awon all those things ìdí nìyẹn tí buhari fi ń dry láti pàṣẹ bail pé kí gọọmenti ọgbà gbogbo tí dò kí wọn ọgbà gbogbo tí o dò kọjá pé àwọn ló máa control gbogbo tí o dò but torí pé wọn ò tí ì rí kínní yẹn ṣe gbogbo àwọn tó wà nílẹ̀ ìgbìmọ̀ asòfin kò bá jẹ yorùbá haúsá àbí ibo ojú ọ̀nà kan náà ni wọ́n lọ o anything tí buhari bá ti ṣe òun ni wọ́n máa fọwọ́ sí o sórí pé èmi àti ẹ láńlá ti jà fúnra wa torí mọ́ fún omi dáná mọ́ ọjọ́ kan lè yàn kọ́ wọ́n ń bú yẹ wọ́n ń bú babẹ ọlọ́jọ́ ọkọ ẹ̀rọ pé ọjọ́ ọkọ rẹ ti pé ìwọ lọ ń yẹ o ajagun fẹ̀yìntì muhammadu buhari fẹ́ gba nàìjíríà ó fẹ́ gba di ó nàìjíríà ẹ̀rí pọ́ sọ wípé nàìjíríà pé ọlọ́run ló dogún ẹ̀ fáwọn baba ńlá baba wọn buhari nìkan kọ́ ló ní fíṣàn yẹn usman danfodio n tó wà ní mind-ẹ̀ nìyẹn ó fẹ́ gba gbogbo south ṣùgbọ́n kò rí ṣe the same thing amadu bello because amadu bello sọ fúnra lára ẹ̀ wípé nàìjíríà ò kì í ṣe country gbogbo wa ó ní àwọn fúlàní làwọn ní minority ni wọn ka yorùbá àti yíbò kún ẹdẹgbọn nkan tíṣẹ tí màá náà sọ ó ní ohun ò rí àwọn yíbò gẹgẹ bí ẹyà tó serious láti jẹ president ní nàìjíríà ó ní because wọn domi àlàáfíà ìrúrú yẹn ti túmọ̀ sí wípé haúsá àti fúlàní ò kàn sílẹ̀ ní kankan ó ní election àti government ó ní negotiation ni ó ní 2023 àwọn máa padà fààyàn kalẹ̀ àwọn dẹ̀ nígbàgbọ́ wípé ó láwọn máa represent a sellable candidate ẹ má bínú ǹjọ́ tó bá ká ni lára láàdì kò kúdó bó ṣe ń ká mi lára bẹ́ẹ̀ ni mo ṣe ń sọ ó ní àwọn máa present a sellable candidate àwọn máa present candidate tó dáa àwọn dẹ̀ máa negotiate pẹ̀lú south àwọn dẹ̀ believe pé àwọn south máa reason pẹ̀lú àwọn because àwọn máa achieve fúlàní ló tún máa padà jẹ
president ni 2023 awon yoruba ti won so wi pe 23 presidency awon la won ni won gba fao awon eya igbo tan so wi pe mo ba ti le fa won ni presidency ni 2023 awon gbagbe restructuring awon gbagbe agitation won gba fao ide ni pe buhari ati nuti won ni plan fe ni kankan nto wa ni mind won ni pe ki o tun pada je president amo lanfani ati so fun olugbo pe won ma je won ma je president ye kole kokoruko mi si bi mo ba wa alive ti mba si alive oran ti to ba de gba yen pe fulani na lo pada ma je president ni 2023 bola medi tinubu ti mo e ri pe lenu jo meta yi ara ti ro baba e ri pe ko soro ko do o ti mo nkan to fe sele o wa o na tin wo strategy o tin orisirisi nkan to le lo sugba buhari te ro gogo buhari gbanju gbogbo won lo ibe si won fe sare de o ti debe ku won ibe tan le so pa won o ti ja o ti debe saju won model lanfani lati ma so fun o wo pe ti bola medi tin o ba gbo owo si eye ko gbe won gbe again plan ti wa nle wo pe ti buhari ti bola medi tin o ba fe gbo owo si eye ko gbe won gbese ile owo e head si EFCC ogbejo dide again si tinubu won ma pe lowo lowo lati na sugbon to ba ni ase isowo eni wa na won gbese lu mu e orisirisi ona ni won fi ma taku yoruba ta fi le ri bede ni 2023 e ko le ke koruko mi si the only solution to wa fi yoruba o na ni ka won agbagba wo tete ma ba wa ko proposal ki won tete ma prepare document because awon fulani to wole yi ti won ba fi dele yoruba mari o koni bi mari o oju kan la fi so tele tele a ni roju gaga so ma won ma to me ti wa ma frustrate wa a de ma fe gbianju lati sa kuro nile fun won momo lanfani ati so fun ogbe baba ti sa kuro nile fun won won ma gba le mo wa lowo ni omo le ti ko lo je me ki o eleyi ko le je joro la o omo leti o lo nje meji o onje leti je abi oro lomo leti je so ba to ba wo ko gbo to ba wo ko ma gbo akanda o so ti e omo leti ba o ti e bele je ko gbo nti e mo wo fulani mora won mi ni e won fe gba gbogbo ile south especially ile yoruba because won ti ri awon yibo gege bi ele to ni mo ninu technology that is number 1 secondly won mo pe se oko ko na ni yibo awon ti mura won de ni enough ammunition lakata awon won o ni gbianju won pupo won o ni gbianju won pupo southwest ile yoruba nikan ni target won because awa la ri gege bi nkan babara awa lo je pe gbogbo nkan ti sele yi a tun se nawo wa lo ni a tun ma so gbejo da wa lo ni a tun se atenu wa lo ni a tun se owo epo wa lo ni a tun a believe gbogbo se nkan to sele and the only problem ta tun ni o ni wo pe iwon ba la wa ta wa lori social media e ri pe Femi Adesina so nigba yen o ni awa ta n pari lori social media lori oro mo yele so re a ju 100,000 lo wipe 100,000 ninu 200 million wipe oda bi eni pe akere jojo isali bo sere niyan o pupo awon to need information yi won o gbo nkan da nso because ti mo ba try lati ti ba wa laarin awon eyan ma nla try lati so nkan to sele gbe nje gbo nkan to sele bayi afi ka ma mura o ma surprise won won ma gbe kilo to sele o kilo to emi ma wo nkan kan lori social media emi ma se leyin emi o ma n gbo royin emi o ma se kini gan mo pe aso to loro tawon oyinbo so ko to ba fe pa omo to ba fe pa africans toju o le si dajo ku se mi wo fun won gbele won lowo won o ni si tori pe won o ke n kawe so wa ye ko ri be iwon ba wa ko kan ta ye we wo lekokan la n re nkan ta ro pe wulo to ma wulo fa awon eyan wa la n re nkan ta ri pe won fi mu awon eyan wa sin bi eru la n gbiyanju lati takuru nkan be sugbon sibe awon tan tori won se won o ri wa gege be eni tin ja fun won iru eni to mo ye le sowo re Bayo Adebanjo so wipe Buhari o sijoba lori Nigeria n to wa lokan re ni lati dominate
ilẹ̀ Yorùbá ó ní Buhari want to dominate us. Nígbà táwọn àgbà fi tán ti mọ̀ báyìí wípé n tó wà lọ́kàn Buhari ni kí ló dé ta tó wá pariwo restructuring. Kí ni ta fẹ́ restructure? And again, kí ló dé ta fi pariwo one nation? Kí ló dé ta àjẹ́kẹ́ mọ́ tètè máa lọ lẹ́mọ́ káfí ó tètè máa lọ láfè? Because sẹ́mọ́ bá lọ lẹ́mọ́ táfi bá lọ láfè, gbogbo àwọn tó wọlé sílẹ̀ Yorùbá yìí á lè béèrè lọ́wọ́n pé kí ni wọ́n wá. Ṣùgbọ́n with one Nigeria, a máa sọ pé ọmọ Nàìjíríà ní ẹ̀tọ́ láti lọ sí anywhere tó bá wù ú. Ìṣòro ta tó wá ní ni wípé púpọ̀ nínú ọmọ Yorùbá náà ní tó ń ta kò wá. Ibé kí ló dé tá à ń pariwo náà? Anywhere tó bá wù ú, aláwọ̀ dúdú ló lè wọ̀. Yàtọ̀ sọ wípé kò dábọ́ ṣe ṣe visa free policy. Bí bó ṣe yẹ kó wà nìyẹn náà o, àwọn tí kì í ṣe wípé gbogbo wọn náà ni ò mọ nǹkan tó ń ṣẹlẹ̀ o. Ọ̀pọ̀ nínú wọn jẹ́ ẹlẹ́tàn, ọ̀pọ̀ nínú wọn jẹ́ ìkà. Akọni ó bàjẹ́ tí ọ̀jẹ́ ṣe ti ẹ̀ bẹ́ẹ̀. Irú wọn kì í lọ́mọ ní Nàìjíríà, wọn ò lè bí tiwa. Irú wọn kì í fìyàwó wọn sí Nàìjíríà. Gbogbo àwọn tẹ́ bá ti ń yírí tó bá ti ń kọ abùkàn mí yẹ ìsídà kọjá pé wọ́n wà níléeṣẹ́ ìjọba tí wọ́n ń gbowó gidi tàbí kọjá pé wọ́n níṣẹ́ lọ́wọ́ tí wọ́n ń rówó gidi lórí ẹ̀. Àwọn náà lè kọ̀ àkọ̀kàn mẹ́ kí sàwa mẹ̀kúnù kí sàwa kọ̀làkọ̀ságbe. Àwa mẹ̀kúnù àwa kọ̀làkọ̀ságbe nìkan la rí ariwo pa la fi lè pariwo. Ń bó wá lórílẹ̀‐èdè yìí ń lọ nígbà tí ẹ̀yà kan bá rí wípé àwọn làwọn ní. Bàbá ńlá bàbá àwọn ti sọ pé àwọn làwọn ní. Lẹ́yìn Usman Danfodio, ẹni tó tún mú òfurufú nǹkan báyìí, òun náà ni Ahmadu Bello. Buhari ló wá bèlè pé àìwọ́n lè atú aláìsí ẹ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí. Because lọ́kàn wọn nígbàgbọ́ wípé Yorùbá lójú. Wọ́n nígbàgbọ́ pé tí nǹkan bá ṣẹlẹ̀ a máa pariwo lóòótọ́. Ṣùgbọ́n táriwo wá bá ti die down, ó ti tán náà nìyẹn. Ìgbà táriwo wá bá rọlẹ̀ ná máa strike. Ìgbà tán jẹ́ àwọn èèyàn gbé nǹkan kan tá a pariwo ariwo rọlẹ̀ àbí wọ́n stop díẹ̀. Mo sọ kínní kan gbà yẹn mo ní àwọn tó stop yìí wò kó inú gbé wá o. Wọ́n lọ re strategize number one and secondly wọn ò fẹ́ palálariwo torí pé wọ́n ní another mission. Mission wọn ni wọ́n fẹ́ execute yìí. Wọn àwa fẹ́ tí ì ṣe lóní jàgídíjàgan ìtí wọ́n fẹ́ ṣe ni pé láti ṣe ní wá tán bá ti report wọn wá. Táwọn yẹn bá ti ṣe e-registration àǹfààní e-registration wọn ni mo fẹ́ sọ fún ẹ yìí. Tán bá ti ṣe e-registration wọ́n láǹfààní láti kópa nínú census. Anytime tá bá fẹ́ ṣe census that is number one. Secondly wọ́n láǹfààní láti gba international passport wa. Wọ́n láǹfààní láti gba national ID card wa. Wọ́n láǹfààní láti gba sọ́wọ́. Ẹlẹ́ẹ̀kẹta ni pé wọ́n láǹfààní láti gba voters card. Tó bá wá di 2023 àwọn tó wá wọlé yẹn wọ́n ti papọ̀ máwọn ará òkè ọya nìyẹn. Anytime tí wọ́n bá dìbò wọ́n mọ̀ pọ̀ jù wá lọ ni. Ṣé mọ̀ wípé àwa south especially àwa Yorùbá a ti kó bára wa pẹ̀lú christianity lọ́nà wo aya kan ọkọ kan tá a fi ń tanra wa. Meanwhile ọlọ́run ọ̀dẹ́ni kankan wípé iye ìyàwó báyìí ni kò fẹ́ iye ọmọ báyìí ni kò bí. Ṣùgbọ́n torí ìwé àkàjù wa ìmọ̀ àmọ̀jù tá a rò pa mọ̀ a sọ wípé aya kan ọkọ kan ni. Tába tó wá fẹ́ bí màá lọ bóyá oníkan ní ọmọ wípé ọṣẹ yàrá ọmọ méjì ti tó maximum of 3 tàbí maximum of 4 a fi ń tanra wa a fi ń ṣera wa ni. Yẹ lẹ́yìn ẹ̀ a tó máa wá sọ pé ẹ̀jẹ̀ a ṣe family planning gbogbo ẹ̀ a rò pa ń yọ̀ ni a fi ń para wa sára a fi ń kó bára wa ni. Because lọ́jọ́kọ́jọ́ election is about numbers. Ẹ̀tàn bá tó bá pọ̀ jù tán bá kà ni. Àtọ́ bá wo dáadáa wá rí pé lókè ọya ènìyàn ọmọ ọdún mẹ́sàn-án ti ń gba voters card. Nílẹ̀ Yorùbá mọ lábúrò kan tí ò ní stáṣọ̀ ọ̀dẹ̀ ti lé 20 years. Wọ́n ní ò tí ì le tó 20. Wọ́n ní ò tí ì le tó etí ìgbà wọn ò fún voters card ìdè ní. Ọ̀dẹ̀ ti lé 20 years. Nígbà ìdìbò adẹ̀ ń rọ́mọ 7 years ọmọ 9 years lọ́dọ̀ wọn tó ń kó voters card mẹ́ta dání mẹ́fà dání. Wọ́n dẹ̀ ń dúró síbi tí wọ́n ti dìbò wọ́n dẹ̀ ń dìbò. Ṣé ẹ rí pé ideologies wa ọ̀tọ̀ọ̀tọ̀ ni? Ìlépa wa ọ̀tọ̀ọ̀tọ̀ ni? Àwọn nígbàgbọ́ pé àwọn bàbá ṣe ń sọ ìjọba ẹlẹ́hà ni wọ́n fi ń tẹ́. Ọkùnrin kan lè sọ wípé ẹlẹ́hà tó wà nù ilé yẹn tó mẹ́jọ o. Bí wà ẹlẹ́hà kan péré ni wọ́n mọ̀ọ́ kà. Báwo ló ṣe máa jẹ́ bẹ́ẹ̀?
fox lasan ni because wa ni o le ri awu awon ese lasan ni yo na jade labe kosi ti o ba ti ka o be roruko e yo so e ki roruko e roruko mi ni sara omo du ilu ni o yo so ton ba ti record yo tan yo so pe ke o kun ma ti lo ile akan to nbo o yo lo change fox si another color yo to na yen si da yo change voice die niyan awon ode mo gbogbo e awa yoruba la tun ma tura wa fogba madam mori ni kini kan ni jeta na o abeyin ko ni yen wa se registration be na o mori kile fefe na ona meji se awa la gogo ku bara wa so nti nta lai mo kan yoruba fi se re lo de gongori emi wa bo ba wu wa ka gbagbo bo ba wu wa ka ma gbagbo Buhari fe gbalẹ yoruba o de ti ni lokan pe to ngo ba ti gba o ni nisimi now ti o ba ri gba lodun merin ile keji yi Buhari pada wa le keta bi o ba wa bo si dota because gbogbo ile ti won so yen pe ro ni awon o lo fun dota mi ro ni o etan ni o Buhari ma dide fun dota won ti pass bill already won de mele e eri gbogbo ma ti lo odun kan si na ma bẹ̀rẹ̀ sí ní solicite fún ẹ máa rọ́mọ yorùbá náà tó máa support wọn pé kan jẹ́ kan lọ́dún mẹ́ta ẹgbọ́n nǹkan tíṣẹ̀ tí máa ń sọ oyún ta bá pa ọdún mẹ́fà good luck ta bá papọ̀ mọ́ ọdún mẹ́jọ ọbásanjọ́. gẹ́gẹ́ bí nǹkan tí mo sọ ó ní Obasanjo lo odun mejo good luck ilu mefa ta ba ru papo mo ra won o je 14 years o ni odun kan pere ni yaraduwa lo ka wa ru papo mo ka so pe Buhari ma lo odun mejo ka wa ru papo mo odun kan yaraduwa o je 9 years o ni ka yo 9 years ko ninu 14 years a ma ri wi pe awon ma awon si wa marginalized nbe a si pada yin awon je pe so ide ni yen ta won fi need another 4 years ko le ba balance e ti ri pe o si fun Nigeria wọn ò dẹ ka ẹyà míì kún wọn ò dẹ nígbàgbọ́ nínú ẹyà kankan kí wá ló dé ta tún pariwo wọn nation kí ló dé ta jẹ́ kó yé wọn wípé náà tí wọ́n lè dára tí àwọn nìkan bá dá ṣe tí wọ́n bá dá dúró bó bá sí ọ̀dọ̀ wọn wọ́n lè jẹ president wọn tilẹ̀ tárìtì tí bèrè láwọn funfun fèrè ìgbà tó kankan máa jẹ president wọn lọ lókè ọya ni àwa náà dẹ̀ mọ fi ẹni tó bá wù wá jẹ́ níbí ntọ́ yẹ kí àwọn tinubu ṣe báyìí gbogbo àwọn àgbàgbà yorùbá ọ̀nà wípé kí wọ́n lo owó àti ọ̀rọ̀ wọn ọ̀rọ̀ ẹnu wọn ọgbọ́n àti ìmọ̀ orí wọn kí wọ́n fi bá a béèrè fún Oduduwa republic ká jẹ́ káwọn biafra kí wọ́n máa lọ lálàáfíà tán bá ti béèrè Oduduwa republic àwọn tó wà ní house of assembly ká jẹ́ kó yé wọn wípé tá a bá ti actualize Oduduwa republic àwọn náà ni wọ́n padà wà nílé ìgbìmọ̀ asòfin àgbà àti kéńké nígbà náà ẹni tá a bá rí pé ọ wà reliable á padà fi jẹ president ntọ́ tá a fẹ́ ntọ́ wà ní wípé kí yorùbá ó control resources wa a fẹ́ control border wa a fẹ́ káwọn tọ́ka wo tí ò ríṣẹ́ wọ̀nyí kí wọ́n ríṣẹ́ ilé tó jẹ́ pé fúlàní ló dominate custom ló dominate immigration ló dominate ọlọ́pàá ló dominate lẹ́mù ló dominate air force afẹ́kọ́mọ yorùbá ó dominate ẹ̀ nílẹ̀ yorùbá ẹ̀ tí wàá marginalize àbí fúlàní lantoni general minister of justice fúlàní lolórí ológun olórí navy olórí air force olórí gbogbo ẹ̀ olórí custom adelajọ ní nàìjíríà ni kí nìdí tí wọn ò fi rí gbogbo ilé iṣẹ nígbà tí federal capital wà ní lagos state torí pọ wà nílẹ yorùbá ni wọn ti rí ní ọmọ òrùlà ṣèkà ẹni ó ṣe lójú ọmọ òní farare lọ ṣùgbọn nísìnyí tó ti wà lábújá wọn gbé lè pé ọba tó máa mẹrin jẹ òsì so kò sẹni tó lè wá mọ àwọn lábújá ń bẹ ẹbẹ là ń bẹ yẹn aṣíwájú yorùbá ẹbẹ là ń bẹ yẹn àgbàgbà yorùbá gbogbo ẹ̀yin yúùtì yorùbá kò sí nǹkan kan nínú apc àti pdp ṣùgbọ́n many things ló wà nínú Oduduwa republic torí pé àní ṣe apc àní ṣe pdp yọ jẹ́ àwa ara wa tá a
gbede ara wa ta ni asa kan na ta je iya kan na ta de so ide kan na la ma ni orilede wa amo lanfani ati so fun within 20 years ti orilede Oduduwa Republic abi Oduduwa Nation abi Oduduwa Kingdom ti o ba dabe Dubai e pe mi loruko mi mada inu gbogbo awon ojogbo to wa ni ile Yoruba e ri pe gbogbo won ma fi mu konu wo fi mo sokan gbogbo awon ojogbo omo Nigeria omo ile Yoruba to wa America ni London kaakiri ilu oke oko gbogbo lo ma wale majority won lo fe invest sile ka awon odo Nigeria o le rise se sugba iru Fulani nba won opo ninu won fe dako ka awon odo le rise se iru Fulani nba won won ka awon dago regbeje kan de fe ran jogo kan de ba gbogbo eje awon ti wa se man kan ba mi soro lenu jo meta yi o lo n college side kan lo lo sogo ninu Ibadan o ni ku dubu le ba awon Fulani ti gba mo ni kilode e ti sile gun be ni site lo wa e ti sile gun be lo ti sile gun si o o ni won ma jale kun won wole won lo fe jo won se awon olopa ni ka won lo fe gun otoluto awon okinda soro Fulani eribita bara wa onile di tenant ni lu Ibadan bi tenant do nile ngola fe ba yara ja won won fe fun wa ni simi awa na de ntele won a fe fun ra wa ni simi njo wo ni Yoruba to fe gbon eleji soro ibu oro alaye ni eje ka so fun awon odo wa eje ka so fun awon youth eje ka so fun awon iya wa ti won wa nle ko sanfani ninu Nigeria ba lo 1000 years papo ko lava ni nkan to fe fun wa Odudu Nation is the answer eje ayapa airport wa omo Yoruba la fe ko wa nbe seaport wa omo Yoruba la fe ko wa nbe ati Yibo ata Usa ati Fulani ki won lo le won ko ni le ore lekile o fe ta won na lo develop aba ti won lo develop Enugu awon omo Yibo awon Usa Fulani le lo develop Sokoto ati Kano ati Zaria ati le Niger ati bebe lo oro die o to fo logbon omo o odun ayo la ma se o mo ki le kan si o Merry Christmas eda kun tori Olorun nto bi ba gba ni ka jo fi se aye ati jo la ma n pari wa so odun ti bodun le nto ba gba to ba wa lowo wa ni ka jo se opolopo re la se loke pe be ye ba se fo la se soko e bo mo ba se ile oko la se sane bodun ba se wa la se se e ma yodun ta ti pa mo ni si ama ile ta ti pago e ma ile ta ti parago e ma ile ta ti pade e ma ile ta de papon ma si gogo eni o ba de ta to so nto jerin ko se nto ma ji kaluku nje nu ile lojo odun opolopo eyan ni ma ngbo mi lasan kana o gba eyin ndana e wa so wa lenu ba wo gbo nkan kana won de gbo mi lasan kana iye fun tin wo zero won ni raise ti wo bu fun won ni won lasan le won lobe nle sugbon lati fun awon ni fogan bale ati idunu awon na obi te ba ti dana awon na dana awon na gbogun le na so olorun o wa pelu wa o ana olorun ni fin sile o e se be se ngbo ti mi nigba gbogbo o mo dupe lowo yin o e ma gbagbe Odudu Republic e je o ye ki gbogbo omo Yoruba omo je lenu ni awon agba wa ti o fe support wa ariwo wa to ba de ti gbo won won pada support wa eyin na joko ero lati 1960 ke lanfani ti Yoruba je ninu Nigeria eje ka fi salaye fa awon baba wa eje fi salaye fa awon iya wa eje fi salaye fa awon omo wa eje fi salaye fa awon abura ati egbon wa eyin daddy ati mommy te lanfani lati ju oro Nigeria seyin te mo nkan to tin sele seyin ero itan ero aroba fa awon omo wa ti isin to je pe orin ati jo nikan la won mo won mo pe owo ti deku le eje sanfani to wa ninu Odudu Republic fun won baba gba loni ale mo lanfani lati gba mo because awon ni nto wa lokan ti won oto o awon lanfani ati ri 1980 something won lanfani ati ri 1970 something won mo bi ko pu se waye won mo bugun abele se waye won mo nto sele leyin ogun abele won odo ba fe mi awo lowo mo ta ba n daruko e biba ta n pa lo leti won ni so eyin na de wa wo nti yo mo wa lokan won siwaju ati siwaju lo Odudu Nation la n fe Odudu Republic won la n fe ka won yibo ki won mo lo pelu Biafra won Kausa na ati Fulani ka won na mo
kí wọn lọ máa ṣe tí wọn lè pè lórúkọ tó bá wù wọn bóyá rẹ wà ni wọn pe anything tó bá wù wọn kí wọn máa jẹ. Òní lọ́jọ́ kẹrìnlélógún oṣù kejìlá ọdún 2019 lágbára ọlọ́run àní fi òní dárò ara wa àní dìde ìṣẹ́jú kan fúnra wa. Mo dúpẹ́ ẹ ṣe ẹkú àdúró tì láti January 1st títí dàkókò yìí orí ọ̀fẹ́ mo ní o. Mo dá àjàwọn ẹgbẹ́ mi lọ ngùn mi tó ṣe àjàwọn ẹgbẹ́ mi lọ ngùn mo rọ́ṣọ àjàwọn ẹgbẹ́ mi lọ ṣùgbọ́n still ẹ̀dúró tì mí àánú ọlọ́run ní fi sílẹ̀. Ṣùgbọ́n ẹ jẹ́ kí n pàrọ̀ wà kan fún ẹ̀yin olólùfẹ́ mi. Ọ̀pọ̀ ń béèrè wípé ṣé mi ò ní sọ̀rọ̀ nípa ẹ̀sìn versus ìwé mímọ́ wọn ò study mi dáadáa because tán bá study mi dáadáa wọ́n mọ̀ wípé n tó bá ń ṣẹlẹ̀ lọ́wọ́ èmi àkàndá máa ń sọ̀rọ̀ nípa ẹ̀. A lè máa sọ̀rọ̀ nípa ẹ̀sìn àti ìwé mímọ́ kí Fúlàní ọmọ dé wa nígò lọ́rùn ká wá kọ ìhà kọ̀ọ̀kan mi ká kò tí ọ̀gbọ̀n ìsìn lò èmi ò kí ń ṣe bẹ́ẹ̀. Tá a bá ti kọ́kọ́ dé ìpè láwọn tó fẹ́ gbalẹ̀ wa yìí tó fẹ́ gbalẹ̀ bàbá wa lọ́wọ́ wa yìí tó fẹ́ gbà kàtà lọ́wọ́ akítì tá a bá ti kọ́kọ́ dé pẹ̀lú wọn á padà sí ẹ̀sìn àti ìwé mímọ́. Tá a bá wá sọ̀rọ̀ nípa ẹ̀sìn àti ìwé mímọ́ ìwádìí tèmi ni mo ń sọ mi ò sọ pé kẹ́nìkan kan mọ̀ ṣe ẹ̀sìn tó ń ṣe o ẹ mọ̀ sì mí gbọ́ o mi ò sọ pé kí kristẹni ọmọ practice christianity mi ò sọ pé kí mùsùlùmí òdodo kọ́ mọ̀ practice islamic religion. Ìwádìí tèmi ni mo ń sọ tó hàn tó dájú ni wípé o ò lè gbìjà Jésù lọ́dọ̀ mi o ò lè gbìjà Ànábì lọ́dọ̀ mi because you are not there nígbà tí wọ́n wà láyé. Tó máa sọ pé nǹkan kan bọ́ọ̀lẹ̀ látọ̀run àwọn gba nǹkan kan látọ̀run kí ló ó yẹ kí àwa tá a wà láyé náà lè fi àbọ̀lọ̀wọ̀ fẹ́ràn wa ni ó yẹ ká ṣe rẹ tí ó tó ń lọ gba nǹkan látọ̀run. Tí mo bá wá ṣe analysis mi ò ní láti bá mi sọ̀tá lórí ẹ̀ ò ní láti bá mi sọ̀rẹ́ lórí ẹ̀. Analysis ni mo ń ṣe bó bá wù ọ́ o lè gbọ́ bó bá wù ọ́ o lè lis ten sí bó bá wù ọ́ o lè wọ́ọ̀ṣẹ́ lórí YouTube bí ọ̀ bá dẹ̀ wù ọ́ wéèfù ẹ̀ ẹ̀mẹ́yẹ nǹkan là ń wéèfù lórí social media wéèfù ẹ̀. Jẹ́ kí mo ṣe analysis mi jẹ́ kí n jábọ̀ ìwádìí mi fáwọn tó máa padà nílùú ẹ̀ lẹ́yìn wá ọ̀la. N tí mo ṣe níbí wọ́n ṣe lamẹ́ríkà wọ́n ṣe ní London ẹnìkan kò bá wọn jà nítorí ẹ̀. Bọ̀tì nílẹ̀ Yorùbá la ti hàn fẹ́ǹdì ara wa torí pé nìkan sọ̀rọ̀ nípa ẹ̀sìn ẹ̀sìn tí wọ́n mú wá fún wa tó jẹ́ pé àìrímọ̀ kankan pa ẹ̀. Christianity wọ́n mú wá ní 18th century adẹ̀ sọ pé ilẹ̀ Yorùbá ti wà tipẹ́tipẹ́ à ń sọ̀tàn 14th century à ti sọ̀tàn 13th century that means àwọn bàbá wa kan ti kọ́kọ́ wáyé tó dé Nàìjíríà. Then nìkan ni ọ̀nà títọ́ àtọ̀nà ẹ̀yìn tàbí nìkan láfiwọ̀ ọ̀run rere àti téèyàn fi wọ̀ ọ̀run àpáàdì náà àwọn bàbá àti ìyá wa tó ti wá ń gbà yẹn ń kọ́ ibo lọ̀run làwọn ń lọ. Tọ́ bá ní Ànábì Muhammad sallallahu alayhi wa sallam ní last prophet that means kọ́ yẹ ká gbọ́rọ̀ lọ́nà àwọn wòlíì tí wọ́n sọ̀rọ̀ ní ìsìn náà. Àwọn tó ti wá kí Muhammad tó wá sallallahu alayhi wa sallam kó tó di pé wá sáyé ń gọ́ sáwọn ògbélé ayé ni sáwọn ònílò àlùjọ́nà ni. Tẹ́mi bá ti wá ṣe analysis mi ẹ ní ìdí láti bá mi jà nítorí ẹ̀. Analysis tèmi ni mo ń ṣe tó bá wù ọ́ lẹ́sìnsìn tó bá wù ọ́ má lẹ́sìnsìn àánú ọlọ́run ní fi wá sílẹ̀. Lágbára ọlọ́run kọ́ lọ́run fún wa lórí ọ̀fẹ́ o ká dọ̀la ká gbù ọ̀la lọ á tún láǹfààní láti pàdé lọ́jọ́ mi ọ̀jọ́ rí ẹ má gbàgbé ẹ láǹfààní láti wo àwọn gbogbo àwọn nǹkan tí mo ti ṣe sẹ́yìn pápá jùlọ ẹ̀ tẹ ní interest nínú àwọn àyọkà àrò nínú àwọn àyọkà olóyin mi ẹ̀rọ wẹ́bsáìtì mi www.akandaoro.com www.akandaoro.com tàbí www.akandaawekonko.com ẹ rà ní o 1000 naira lẹ rà á èyí tẹ bá fẹ́ rà pẹ̀lú náírà tàbí káàdì náírà ẹ lọ sí www.akandaoro.com èyí tó bá jẹ́ pé owó ilẹ̀ òkèrè lẹ fẹ́ lò tàbí káàdì ilẹ̀ òkèrè ẹ lọ sí www.akandaawekonko.com 1000 naira náà pọ̀ jù láti patronize mi láti encourage mi. Bẹ́ẹ̀ bá fẹ́ support iṣẹ́ ọpọlọ ìbádé wẹ́bsáìtì mi náà ẹ̀rí donate ń bẹ̀ ẹ̀ click lórí donate ẹ̀ fún èrè àwọn fọ́ọ̀mù tí ń bẹ̀ ń bẹ̀. Bó bá bẹ̀ wí láti donate directly ẹ já sọ̀rọ̀ lórí WhatsApp ẹ gba link tẹ́ fi lè donate yóò dọ́dọ̀ mẹ́ ẹ já sọ̀rọ̀ lórí WhatsApp yìí +1 937 969 0257 +1 937 969 0257 lẹ́ẹ̀kan sí mo bá ọmọyẹlé ṣòwò rẹ yọ mo kí kú oríire mo kí ẹ̀yin olólùfẹ́ ọmọyẹlé ṣòwò rẹ gbogbo ẹ̀yin ọmọ ẹgbẹ́ òṣèlú AAC gbogbo ẹ̀yin ọmọ ẹgbẹ́ TK
feedback gbogbo yi patapata ona ni mo ke pe ku orire e ku amujuba e ku araya olohun ni je koku leyin lagbara olohun but bakan na ke eh gbogbo en te ti bo ti omo yare sowo re olohun ni je ke nikan saye wa lati damu ni de bayin nta fi mo sare gegiri nitori ti na olohun ni je ko sele e wa ni ruteni eleni ke fati dani lagbara olohun eh ni kabamo pe se fun sowo re because anything more ni una de ti ko eko o ti kogbon ninu nkan to sele e ba mi ran leti pe mo ni ko gboro daruko revolution now because revolution ni waye Nigeria to ba pada wale sile Yoruba o le pada wa lead awa Yoruba ta lo le so pe ko le lead wa sugbon lati lead Nigeria ko se se fun omo yele sowo re koko le koko ruko mi ti fat ni mo so yen to ba de fe se a je pe o na oja lead e tabi ko lo sile ko lo bere lati house of representative to ba debe ko to meti won lati be o awon ofin ti o ba no ma nbe ko ba won kan jo yi pada igba yen lo to le ku saarin won to ba ko saarin won won a jo se sugbon lai se yen ko le je president Nigeria o le je president ile Yoruba e je gbogbo ojo ja fo dubu republic anu olohun ni fi wa sile e like page mi lori Facebook akanda oro awe konko te ba je re fe darapo ma agitation for dubu republic e like e lori Facebook agitation for Oduduwa Republic te ba fe darapo mo lori Telegram ankura wajo lori Telegram gbogbo ma Yoruba gbogbo mo ko Yoruba o ba wa loke oko ba wa Nigeria te wa loke oko sani family nle eyin ta wa loke oko ile labo sinu ko eyin na sa fe pada wale bo ba ti ri be gbogbo alajo ni Oduduwa Republic ati Oduduwa Nation ajo wa se o akodo akoyedun emi wa o se pupo e laye ati laye rere ola lodun tutu e ma gbagbe ẹran ọdún mi ẹ bá fìránṣẹ mo lérí tí mo lè fi jẹran o ẹ mọ rò pàkà yín ni mí o bó bá sì jẹ adìẹ náà ni àwọn àlàyéká wọn ò gbà bẹẹ bó bá sì jẹ pọnmọ ni ìfẹ lájọ fi ṣe kọdà bọ jẹ gàárì ẹ fi ránṣẹ sí mi màá fìfẹ mú ojoojúmọ náà kọ láà máa jẹ chicken njẹ tó bá dẹ yọ chicken àti mi àtẹyin àjọ jẹ ìgbà tó lè dé yorùbá bá dúró tilẹ yorùbá rọ sọmọ tí fọkànbalẹ wà mo lè jẹun tó wù mí nílé yín. God bless you all. Thanks so much and God bless you. And all our neighbors, any sobu nera o, any sobu wala o, odun ayo, la joma ashe. Ibata batu pada bungara wa, tayo tidumu, la fi bungara wa. Eja losu, toba di lola olongu jiwari, awata wa laro, eyase o, awata wa losa, ema ashe die die o, bye, gario. God bless you all, I love you all. Eshe, ina o neta wongi o, da o wa data o ne wain, bẹ́sẹ̀ tó bá pò ẹ mọ̀ lówó mọ́ jáde ni ẹ̀yin ò ní yóò kẹ́ ẹrẹ́ o táwíkà ni ọgbẹ́ tó wà wọ́n tó wà wọ́n báyìí kó bá wọ́n tètè mọ́ wọ́n káàdì ọ́ ní ọ̀rọ̀ jáde ọ̀daràn ọmọ yẹn ní sòwò rẹ welcome back.